pọn mí àyìn ni kò sómi kankan àyìn ìyá Adéjàre ìyá Adéjàre ìyá Adéjàre ìyá Adéjàre yóò sì sẹ́ máa kàyọ̀ ló ń tiẹ̀ nù. ó bẹ́ẹ̀ ṣe ń pè mí náà ni mi jẹ́ yín. ṣé kò lọ pọn mí àyìn ni. mo pọn mí bẹ́ẹ̀ àárọ̀ yìí ni mo pọn mí bẹ́ẹ̀. ọpọn mi bí. bẹ́ẹ̀ ni ó àwa ọlọ́gbọ́n sẹ́yìn mi mò ń parọ́ ni àbí wọ́n ló ń parọ́. mo pọn mí bẹ́ẹ̀. ó pọn mí bẹ́ẹ̀ lóòótọ́ èmi ajẹun dẹ́kun kínní burúkú tí mo gbọ́n dànù rèé. Jẹ́dẹ́kú ọgbọ́n omi tí ń pọn sínú àmì bẹ́ẹ̀ ni èmi mo gbọ́n. ọ̀n fẹ́ sùn lẹ́sẹ̀ o ọ̀n fa èsù lẹ́sẹ̀ Jẹ́dẹ́kú wọ́n sọ bí mo ṣe jù ọ lọ o. ọjọ́ orí lásán ló fi jù mí lọ jẹ́ n sọ fún ọ àti bàkùtù tó tóbi ló tún fi jù mí lọ sórí bí mo ṣe náṣẹ́ yìí ọlá pé mo nífẹ̀ẹ́ ìyàwó rẹ àti ọmọ rẹ kékeré òun ló sì ń jẹ́nu léyìí o ẹ̀yin ló sì ń ṣe òṣèlú mú sọ̀rọ̀ ó sì fètè sọ̀rọ̀ tí n bá ṣetán tí mo ráyè tiẹ̀ wo ṣe bómi ni mo sì gbọ́n dànù ṣe bí mo ò tí ì gbọ́n dànù n wo sì ẹ́ dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ odò bá. ṣé bí mo rán ọ sọ́kọ̀ rẹ ó jíṣẹ́ mi wo tó o bá kọ̀ tó o fún mi ní ohun tí mò ń béèrè ní ọwọ́ rẹ ìyẹn ogún bàbá wa tó o bá kọ̀ tó o ní òní gbélẹ̀ n wò tí ì dé o tí n bá dé tán ẹ dóná gbogbo òjẹkújẹ bàbá ogún bàbá wa tó o jẹ ganan ló fi rí bàkùtù tó yìí ó tóbi tó yìí tẹ́lẹ̀. èmi ṣé kò yẹ kémi náà tóbi ni wo n ó fojú rẹ rí èèmọ̀ mò ń bọ̀. ṣé tí rí tí mo sọ fún yín ṣé tí rí tí mo sọ fún yín ẹ gbọ́ràn. wọlé lọ sí ọ Ajẹ́ndẹ́kú ibi ọ̀fẹ́ gbà yọ ni èmi náà fi ọ̀nà kànàkànà gbogbo ohun tí mo fi jù ọ lọ ni mo fi hàn ọ mọ̀ pé ọkùnrin làdá gbogbo bẹ́yìn mi ṣe tó ni mo fi gé ọ jẹ kí n tiẹ̀ wá nílò tọmọ ìyá mọ́. ọmọ ọgbẹ́ bàjẹ́ aṣọ rẹ wá. ìyá Adéjàre ń bọ̀ ọ́dà. ẹ wo bí ti ń béèrè láàrin gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin gbogbo ìwà àti àbúrò rẹ ó wà ń bi mí pé ńbo ló dà nínú ọmọ méjì ìkan fòṣọlẹ̀ ó kú lórí wàhálà ìwà àti àbúrò rẹ ó wà ń sọ fún mi pé ńbo ló dà ń lọlé ìyá mi àti bàbá mi. ṣe bí tèmi àbúrò mi bá ń jà kí wàá lọ́kàn wọ́n bẹ̀. kí ló kàn mí òkè ó dìgbà tí wàhálà àbúrò rẹ bá pa èmi àtọmọ mi tó kú àbí kò wá ní kí ló kàn mí. ìyá Adéjàre kò lè pa ọmọ tó ṣẹlẹ̀ ẹgbẹ́ mi wọlé. tó bá fọwọ́ kan ẹrù mi ń ṣe pé Ṣàngó lé ẹ lórí. ó lè tó bá. ó lè jù bẹ́ẹ̀ lọ. ẹ wá gbà mí torí Ọlọ́run ìyá Adéjàre má ṣe báyìí kò sí wàhálà kankan ṣé wàhálà Ajẹ́ndẹ́kú ní wà lé ọkọ ònú ilé. ó ní o ó ní ọkọ ònú ilé. ó ní nítorí ilé wá jẹ́ kó pè ní ọmọ mi ọmọ dé bá gèjì ọlọ́jẹ. ìyá Adéjàre ọba sì ní sùúrù. ẹlẹ́lẹ́yà ìwọ gan ó kúrò nílé ìfún ìgbẹ̀yìn ni ẹlẹ́lẹ́yà ara rẹ ó tí ì rí nǹkan kan wo ṣíọ. ẹ̀dá mi ò mo tẹ́ mo fàtẹ́tẹ́ dì ẹ wò bí wọ́n ṣe wá fẹ́ lẹ́yà mi sẹ́nu Jẹ́ndẹ́kú mo fẹ́ lẹ́yà mi sẹ́nu Jẹ́ndẹ́kú wá sọ̀rọ̀ síbi bó ṣe wù ú. àṣegbé kọ́lọ́ mọ́ fẹ́ rí wá sẹ́nu ọ̀tá wa àṣàgbàdúrà ni Ọlọ́run wá fẹ́ rí mi sẹ́nu Jẹ́ndẹ́kú. ṣùgbọ́n rọ́ ni èmi mo sọ bẹ́ẹ̀ tí ẹrù bá kòkè tọkọlẹ̀ ó níbi tá a tún gbé sí. Jẹ́ndẹ́kú lọ́kọ̀ ọ̀bọ o àlọ́ ń tiẹ̀ àbọ̀ ń tèmi ọ̀ ń padà bá àbá mi nù lé.